àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ìṣesí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bá òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Kamaldeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. Ajimoru, mo gbọ́ pé olùtọ́sẹ̀ mẹ́ta nílùú Saudi lọ́rọ̀ fọ́ṣọ kọjá yìí. Nígbà tí mi ò gbẹ́ni dání, owó làbúrò lọ́sùn sọ́hùn àti pé lè ṣe Ajimosuru ni mo tẹ̀lé lọ sí ìrìnàjò Hajj mi. Ọ̀sẹ̀ mẹ́ta fún ṣe Hajj ṣíṣe ẹ̀yìn pé sá. Ó pe o tún lé torí pé ọjọ́ 5 péré ni ṣe Hajj. Èyí tó kù ziyara la fi ṣe. Gbogbo tí Kùránì àti àdìsí àdébùwà Muhammad sallallahu alayhi wa sallam mẹ́nu bà lágbìyànjú. Torí Hajj pẹ̀lú Sunna ló jẹ́ Amir Kamaldeen Àjàlá lógún. Ibùgbé tó dára, ìtọ́jú tó péye, wá sí àtìgbàdégbà látẹnu àwọn afáà tó dáńtọ́. Wò ó kò sáyé àǹkà tí kẹfọlọ́ngbò nílé ṣe Ajimosuru. Ṣe Hajj pẹ̀lú Sunna ni. Nígbà wo ni fọ́ọ̀mù gbígbà máa bẹ̀rẹ̀? Fọ́ọ̀mù wọn ti wà ń tà. Kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn ń gbà. 14 November sí 27 November ní Umrah oṣù Rabiul Awwal. Tá ó gbéra Umrah oṣù Ramadan ní 21st May sí June 4, 2019. Ọjọ́ kìíní oṣù kẹjọ sí ọjọ́ kejìdínlógún oṣù kẹjọ ọdún 2019. Ìrìnàjò Hajj ọ̀tẹ̀ yìí máa wáyé 24 Tokunbo Street, Lagos Island làwọn èèyàn ti ń gba fọ́ọ̀mù. Fún àlàyé ẹ pé 08023364653 tàbí 09095604931. Ajimosuru ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وخير الكلام كلام الله وخير هدي نبينا محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلال فليعوذ بالله من ذلك أدعو فوزات الرحمن oníkàwáyé tàráyéwá báwáyé tá ò wúlò ta ni ó kó Olúwa lẹ́jọ́. Tàbáwáyé táwọn mutí. Ta ni ó kó Olúwa lẹ́jọ́. Tàbáwáyé táwọn mugbó. Ta ni ó kó Olúwa lẹ́jọ́. Tàbáwáyé táwọn ṣẹbọ. Ta ni ó kó Olúwa lẹ́jọ́. A dúpẹ́ fún Sátìrámọ́nì tóníkàwáyé tàráyéwá tàbáwáyé tá ò lẹ́sìn. Ta ni ó kó Olúwa lẹ́jọ́. Allahu gayatuna wa rasulu sayyimuna wa qudwatuna wal Qur'ani dusturuna والجهاد سبيلنا والموت في سبيل الله أسمى آمانينا ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. tó adúpẹ́ fún Ọlọ́run bá Allah fún oníranran oore tó ṣe fún wa. Oore pàlájú àríran àfihàn àwọn tí wọ́n rí aláti agbọ́rọ̀ alẹ́nu alẹ́sọ̀rọ̀ lákàíwà ọ̀dàrú wọ́n tí wọ́n bẹ nílé ìwòsàn Olúwa ìwọlọ́ba àtànsẹ́lá wàmíkà sẹ́lá bájogún àláfíà fún wọn gbogbo wọn pátápátá látọ̀ lọ́wọ́lọ́wọ́ bá wa tú wọn sílẹ̀ látọ̀ wà nínú ìgbèkùn ìjọba bá wa tú wọn sílẹ̀ àwa tá a jẹ gbèsè bá wa san gbèsè wa owó nìkan kọ́ ni gbèsè tí èèyàn ń jẹ kò sọ pé tá a máa ń dá ní gbogbo ní pé tábánikà dápẹ́ ojú ó tó tètè gbogbo náà ló tó adápẹ́ká kọ́lé anímọ́tò alọ́mọ aníyàwó gbogbo náà ló tó àmọ́ ọpẹ́ tó ga jù gbogbo ẹ̀ náà ni ọpẹ́ ẹ̀sìn kí là ń pè lẹ́sìn ntọ́lọ̀ bàbá ti sọ tí ànábì bá ti sọ táwọn tó dẹ̀ bá ànábì ló gbà tó sọ pé èròǹgbà Ọlọ́run bá nìyí orí mẹ́tẹ̀ẹ̀ta náà ni ètò wa ìdúró lé lórí we have been saying it for long that this program is based on 3 things: the Quranic text, the hadith, and the sayings of the past pious predecessor. We acknowledge the effort of the ulamas, both the present and the past, but at the same time they cannot legislate anything in this religion of al-Islam. Gbogbo àbábá ti lè kí ó tó kò lè pàṣẹ kò lè múrò rí ẹ̀ wá
torí pé òkọ́ ló ní ẹ̀sìn kì í ṣẹ̀sìn lárúbáwá kì í ṣẹ̀sìn haúsá kì í ṣẹ̀sìn ìgbò ẹ̀sìn ọlọ́ọ̀bá ni wà nínú wàdáọ̀là mo tí Islam fi yàtọ̀ sí gbogbo nǹkan nìyẹn it entail everything and it explain everything ní ìjẹ́ẹ̀dógún a ní mọ́lìnà bí kì í ṣọdún torí pé ká lọ́dún ni ọlọ́ọ̀bá ò ní dákẹ́ ń pa ẹ̀ Ànábì náà ò ní dákẹ́ ń pa ẹ̀ àwọn sábẹ́ náà ò ní dákẹ́ ń pa ẹ̀ láti sọ pé kò ń ṣe kódà kò ń ṣe ìjọsìn torí pé gbogbo tá a máa ṣe níjọsìn ládàá rẹ̀ ọlọ́ọ̀bá ti sọ ládàá àrùn ládàá àwẹ̀ ládàá ájì ládàá zaka gbogbo ẹ̀ ló kà fún wa níjẹ̀ẹ́jọ́ la wá sọ nípa àwọn tó ń yẹṣẹ́ wò pé ẹ má lọ sọ́dọ̀ wọn oníjìbìtì ni wọn kò sí ètò dànù wọn kò sí torí pé Islam gba iṣẹ́ yíyẹ̀ wò àmọ́ Quran orí karùn-ún wa ẹsẹ̀ àádọ́rin àti ọ̀kànléláàádọ́rin Quran 5 verse 1991 we did talk extensively on 15 days ago on celebration of the birth of Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam that is non-religious obligation. He has no any religious reference because if it has, we'll have seen the site the example or reference in the Quran or in Hadith or the saying of the pious predecessor. But last week we discussed fully on soothsaying, fortune telling, etc., star reading, and all other form of seeking solution to a problem rather than the Islamic prescribed solution. So ẹlẹ́lòmíì ń lo mi ẹlòmíì ń lo gíláàsì ẹlòmíì ń lo tẹ̀sùbá ẹlòmíì ń lo yẹ̀pẹ̀ gbogbo ẹ̀ àtọ́ pé ẹ máa lọ sí bẹ́ẹ̀ tẹ́ bá ní bùkátà Quran 40 verse 60 Surah Al-Ghafir bismillahir rahmanir rahim ad'uni astajib lakum call on me and I'm going to answer you. àtọ́fà pé àwọn tíra àdúrà wà tí ò ní ti àjọ̀nú nínú gbogbo eléyìí à ń ṣàlàyé nítoríjọ́ tí àlàyé ò ní wúlò mọ́ ni ṣe pé programu ẹ̀sìn ni programu yìí lẹ́ni tá a takò àdìláta nífẹ̀ẹ́ we don't have permanent friend we don't have permanent enemy but we have permanent interest and our interest is Islam interest wa Islam ni bákan náà sọ pé ká gbìyànjú pé àwọn tí wọ́n ràn ètò yìí lọ́wọ́ wọ́n gbìyànjú àmọ́ àìní àwọn expenses àti òbí tí mo ti ń sìn tí àwọn tó wà backlog àdẹ̀gbẹ́ sórí Facebook àwọn sàgbọ́njẹ́ máa ń sọ̀rọ̀ sí 20,000 10,000 méjì kan 5,000 kan 3,000 kan so ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá lé náà this program is for you and you cannot say àjàlá mọ̀ yan ṣé bó mọ bàbá Bákàrè ṣé wọ́n máa ló ṣé wọ́n mọ Àjàdí àwọn náà ní tó ń dá sí lọ́rọ̀ ẹ̀sìn àwọn náà lè láwọn kọ́mí tó ń dá sí wọ́n náà dá sí 1,000 is part of it 10,000 100,000 50,000 as you are capable of doing it. You see, if you don't contribute your own little quota, your own widow smile, you say because I know people. No, I don't go there and beg for money for my personal something. And there's somebody pay bàbá wa tí wọ́n nílé iṣẹ́ wọ́n ti gbìyànjú gan wọ́n ti fún wa ní highly subsidized rate. We are paying out of what we're supposed to be paying. So bàbá Bákàrè yìí sí more than 15 years wọ́n yẹ wọ́n gbò bẹ́ẹ̀ náà Alhaji Orúkà tàbí Kasali àtàwọn tí wọ́n ní ọjọ́ tèmi Salman Sharafa Abdulaziz Adigun àti family àní bàbá so kò pẹ̀lú ẹ̀ náà àwọn ò tí ì kájú lù dípò ọmọ onílù máa ṣe kí ni ọmọ alóhùn fẹ́ sun àwọ̀ jẹ and you can see that we have a list program on media both on television and on radio because we pay a lip service and with nonchalant attitude to Islamic propagation unless they give us a title Baba Adini, Borokene Adini, Adinowo Adini, Agbesinga Adini. It does not mean that until when they give you title before you can contribute to the growth of Islam. And this is the only pristine program on this day, Sunday, that is being sponsored by individual. The station have its own where they play cassette or video of scholars like Ismail Mufti Menki or Zak Naik and all other scholars. So we must go to be a man we know. On time we know I don't find my road on one. Me I know they know about Katamit one that's it. So we know if you 1,000, 5,000, 10,000. I can't even if you biology screen what to paragbewa Keystone ni Markaz Dawa Venture ni orúkọ tá fi bẹ̀rẹ̀ ètò yìí Keystone Bank Markaz Dawa Venture 1,0 we have Markaz Dawa Ventures is the name of the account. The bank is Keystone Bank and that is the number 10 in 4 places 19658. We really need your financial support because we want this program to be floating. We don't want it to be stopped and they've already subsidized it with highly rate because we are paying half of what we're supposed to be paying. So we don't appeal to see and then if you're so top
ẹ máa lẹ́ ń gbádùn ètò wa ẹni fẹ́ sí wa kó làbá ṣe débi náà àkókò fò débi náà so ẹ pé mobility náà gbọdọ̀ tó dé pé ara ìnáwó náà nìyẹn bá a bá ní mọ́tò táwọn mọ́tò àti àtọ̀ fún kọ̀dọ́tọ̀ ṣùgbọ́n ilé náà adẹ̀lọ́wọ́ àwọn rìtírà á lọ sórí Google á ṣáàṣọ àwọn kan tó yẹ pé agbọ̀dọ̀ sọ fún yín tó yẹ pé a ní mislead yín because we are leader we are not here to mislead you and whatever that we quoted it for very reliable sources because millions of viewers are watching program outside Nigeria and we don't want to say what is not written both in the Quran nor the Hadith or the pious predecessor statement. Lẹ́ni Fìdílápótí Fàpótí lady ẹlòmíṣẹ́ máa gbọ́ ni tàdé tí ń sọ ti lé 10 years báyìí ṣe máa ń sọ lọ́dọọdún náà ni tó kọ́ ọmọ ìlú ẹ̀ máa ń gbàgbé take it or leave it worldwide ní kò ṣe Nàìjíríà nìkan people are in festive mode àwọn èèyàn wà ní àsìkò tó ń rò pé àwọn fẹ́ bọ́ sínú ọdún n ta fẹ́ sọ ni pé kì í ṣọdún báyìí pé bòlí bẹ́bí náà kì í ṣe kíni kì í ṣọdún ó lè gbà lọ́sẹ̀ mẹ́ta tá a máa yanjú ẹ̀ àní rush. It's counting, not New Year. We want to change our counting. It's not a festival. It has no Quranic reference, biblical reference, or oracle reference. Wọ́n gbọ́ tó dárúkọ oracle because mẹ́ta náà lẹ̀sìn tó gbajúmọ̀ ẹ̀sìn Muslim ẹ̀sìn Christian àti ẹ̀sìn àwọn tí wọ́n jẹ́ Mùsùlùmí tí wọ́n jẹ́ Christian wọ́n lè fọwọ́rọ́kọ míì ní Nàìjíríà wọn bí aláwọn oníṣàngó ọlọ́bàtálá lọ́yà ọdúnnà kúkú amadioha ní ọ̀dọ̀ àwọn China àwọn ní tí wọ́n tó ń pè ní Buddhist lọ́dọ̀ àwọn India àwọn tó ń pè ní Hindu àwọn Aztec àwọn yẹn wà ní Mexico bẹ́ẹ̀ láwọn míì náà káàkiri but the two major religions are Islam and Christianity and I can say it without mincing word that the so-called New Year has no backing religiously it has no spiritual benefit so n ta fẹ́ sọ gangan nìyẹn wá wá farabalẹ̀ ká máa mú wá ní kọ̀ọ̀kan látà sọ̀rọ̀ yìí náà àti já sínú ẹ̀rí kó lè tí mo tó owó ìbò tí lọ sí owó tí lọ program nínú ṣọ́ọ̀ṣì nígbà táwa ní primary tán máa kó wa lọ tán ní ká lọ ṣàdúrà wọn fẹ́ fún fèrè láago 12 o so pàtàkì tó ń dàgbà náà kó tó wó pọ́ọ̀tù èmi bá pọ́ọ̀tù ní marina pọ́ọ̀tù mo bá marina so mi ṣọmọdé rárá tá máa lọ síbẹ̀ tá máa ti pẹ́ máa fọ́n fèrè lórí ọkọ̀ ojú omi láago 12 so we have been involved because of ignorance so you are listening or you are hearing for the first time there's nothing called New Year we are going to the historical origin and the religious implication now let's start like this in Yoruba and all tribes gbogbo orílẹ̀-èdè ni wọ́n ní òǹkà gbogbo ìlú ló ní òǹkà bí mo ṣe ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ báyìí àwọn India ni wọ́n pè ní Diwali lọ́dún tuntun ti India so they have their counting kó tó di pé Yorùbá bẹ̀rẹ̀ sí ka òǹkà tí nǹkan bá ṣẹlẹ̀ wọ́n ní lọ́dún tó jagun Kírìjì lọ́dún ogun Àdùbí lọ́dún ogun kínní kankan they name their years on what is significance happening in that time. So, but when they ní ọjọ́, Yorùbá ní ọjọ́, Yorùbá has its days, they have their months and they have their years. For example, sí nílẹ̀ Yorùbá, ọjọ́ àìkú la wà yìí, ọjọ́ àìkú, ọ̀la ni Ajé, àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. You see? So, Yorùbá also are civilized. But all these days, many of them are being named after idols. And Islam denies anything has to do with idolatry. If you tell Islam of you are extinct in here, Islam will tell you farasi rárá. Ìyẹn lọ ọdún tuntun tẹ́ ìwé ló fi kàn wá gan o. Tó dúpẹ́ táwọn àfáà aṣèlú tó ti lẹ pósítà ni o. Wọ́n ti lẹ pósítà náà fẹ́ ṣọdún tuntun. Tó ń pẹ́ ọdún ẹbọ ni màá ṣàlàyé fún ẹ tó máa fi yẹ tó máa ní kó gbọ́ àlàyé mi. So èní ni àìkú, ọ̀la l'Ajé, Tuesday ni Ṣẹ́gun, Wednesday ni Ọjọ́rú, Àlàmísì ni Ọjọ́bọ̀, Jímọ̀ ni Ọjọ́ Ẹtì, Sátidé lọ́jọ́ Àbámẹ́ta. That is Yorùbá for you. That is Yorùbá for you. So for the English side, they have their days, Sundays. That is Sunday. Monday, that is Monday. They have Tuesday. They have Wednesday. They have Thursday. They have Friday. That's Sunday. But their one is being more popular because they are the one that give us colonization. They colonize us. They impose their idea on us. But this called Gregorian calendar, they name it Gregorian calendar after Pope Gregory.
wọn sọ̀rọ̀ pé tẹ́lẹ̀ ọtí gba tí àwọn Róòmù padà officialize ẹ̀ pope tó wà níbẹ̀ náà ń pè ní Pope Gregory náà máa ń pè ní Gregorian calendar. Initially it was just New Year. England tó ń wò yẹn New Year tó kì í ṣe January 1st then until 1890 something. I think it is March 25 làwọn mú gẹ́bí New Year. Wọ́n tẹ́lẹ̀ tó sọ ni pé Ọlọ́run sọ inú Suratu Nisa wọ́n ní nàlá láàyè àfihàn àyè ṣùkà bíi wọ́n ìfúnni mọ́tò náà dáàlì káàdì wọ́n yẹ ṣáà. Quran 4:122. Allah said He can forgive all sins, but associated partner with Almighty Allah forget about the forgiveness. All about gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wò ó lè forí jiyàn. Àmọ́ kí ẹ̀ bọ́lá bá wọ́rọ̀gún òun tiẹ̀ ní forí jì rárá. Then Quran 5 Surah Al-Ma'idah 5:71 innahu man yushrik billahi faqad harama alayhi jannatu wa ma'wahu nar jahannam. Ọlọ́mọ ṣe ti wá bẹ́ẹ̀ o. Ọlọ́run tó bá ti ṣe nǹkan tó ní ṣe pẹ̀lẹ́ bọ́ òun ò ní foríjì ó dẹ̀ máa wọnú Jahannama ni. So gbogbo nǹkan ní Islam dẹ̀ dá sí. Don't be deceived. Islam is a complete way of life. Even the so-called democracy was being initiated by the Greek. Àti ọ̀nà rí níbẹ̀ demo lèèyàn Kratos lágbára it is people and part of the democracy democratia. Demo èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ people Kratos only power and Islam has its own way of government but we are not discussing that one today. Wọ́n tà sọ ni pé bọ́ sínú ọdún tuntun Rọ̀bí ìfànilà wà báyìí ọdún oṣù kẹrin and we have reference in the Quran 9:36. Allah said in the shu'uri in the la isna ashara shahran fi kitabi yawma khalaqa samawati wal arda minha arba'atun hurum zalika dinul qayyim. Quran 9:36. Allah says surely the numbers of calendar months in sight of Allah is 12. Allah mentioned 12 since the creation of heaven and the earth. So you are not talking about 1414 or 2018. No, since the creation of heaven and the earth. That means from time immemorial. Allah has reckoned with 12 calendar months. And Sallallahu read all these verses to his companion. Allah said, Minia ariba'atu hurumu. Olobani lọ dájúdájú lọ́dọ̀ wọn lọ́hùn oṣù méjìlá ló wà lọ́dọ̀ ọ̀hún níjọ́ tó ti dá sánmà àti ilẹ̀. So 2018 14 and 14 no Ọlọ́run nìkan ló mọjọ́ tó ti dá sánmà àti ilẹ̀. Ó wá ní Minia ariba'atu hurumu. Nínú oṣù méjìlá yìí oṣù mẹ́rin jẹ́ oṣù ọ̀wọ̀. Oṣù mẹ́rin jẹ́ oṣù ọ̀wọ̀. Ṣáwọn àfọwọ́ká ní mọ́ṣáláṣí ni ṣé wọn kà tẹ̀síìrì ni èyí lásàrà àtúntẹ́ tí wọ́n lẹ pósítà pẹ́pẹ́ sọdún tuntun kí ló dé tẹ̀ ń sọ àwọn èèyàn nù ebi ò parí àmì tó ní mọ́tò nù yín tó kọ́lé túbọ̀ ojú kòkòrò ní àìníyàyò ọkàn ní ẹ tún fẹ́ gbá àwọn èèyàn ní. Rabi Thani oṣù kẹrìnlá wà yìí ọlọ́ba ní oṣù mẹ́rin jẹ́ oṣù ọ̀wọ̀ ní oṣù méjìlá yìí alákọ̀ọ́kọ́ ni Muharram oṣù àkọ́kọ́ ẹlẹ́kẹ̀jì ní Rajab oṣù keje ẹlẹ́kẹta ní Zulqada oṣù kọkànlá ẹlẹ́kẹrin Zulhijja oṣù kejìlá gbogbo sítátù kútùbù sítà the 6 authentic books recorded it. The Arabs have their days, they have their calendar, and Islam have its own. We are talking about Islamic, not Arab calendar. Get it right. I'm going to mention Arab's month and Arab days for you as we have Yoruba days and Yoruba months. Mo ti ka ọjọ́ Yorùbá fún ẹ lẹ́ẹ̀kan. Yorùbá náà wá ní oṣù àkọ́kọ́ oníṣẹ́rẹ́, oṣù kejì ní Èrèlè, oṣù kẹta ní Ẹrẹ́nà, oṣù kẹrin ní Igbe, oṣù karùn-ún ní Ẹ̀bìbí, oṣù kẹfà ní Ògùdù, oṣù keje ní Agẹmọ, oṣù kẹjọ ní Ògún, àbí oṣù kẹsàn-án ní Ọ̀wàrà, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ, Ṣẹrẹ, Èrèlè, Ẹrẹ́nà, Igbe, Ẹ̀bìbí, Ògùdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀rẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. That is Yoruba months for you. So it's very clean and clear. All these months and days, they have their origin and they have their references. But January to December has nothing to do with religious
inclination. ẹ ti wá sọ fún ọyàn kí máa wọṣọ white wa tẹ́wọ́ sọ̀rọ̀ nípa ìbádà ọkùnrin nìkan la ní kó wọṣọ white tó bá fẹ́ ṣe umura àbí hajj obìnrin ò ní kọ́lọ̀. When you are talking about color, dress code, it's only on umura and hajj and only for men. Women has no color. They just have to put a cloth that is not tight and alluring and transparent. Wọ́n gbọ́dọ̀ wọṣọ tó free lára wọn tí ò tọ́nà jù tí ò lè jẹ́ kí ni tá à ní máa rí ọ́ndíìsì wọn. Obìnrin ò ní kọ́lọ̀ tó bá wọn ló lè wọ̀. Ẹ̀yin àfa ẹ má bàyí jẹ́ kí lẹ fẹ́ ní tó kọjá owó kí lẹ fẹ́ ní tó kọjá ọlá kí lẹ fẹ́ ní tó kọjá àpò tí kò ní padà pa yín. Bring out your phone right now. Go to Google. Ask, what is the meaning of January? As I'm talking to you, bring out your phone. Google it. What's the meaning of January? It will tell you was derived from Janus. Janus means God of doorway. Òòṣà olójú méjì táwọn Róòmù ń sìn ló ń jẹ́ Janus. Ìgbà tó dọ́dọ̀ àwọn Britain ló di January. Ó metamorphose débẹ̀ ni. Ó metamorphose di January ni. January kọ́ lórúkọ ẹ̀ initially. Google it for yourself. Tí mo ní gbé tí o ní data gbé fóònù ẹ jáde. February, from February. March, from one of the name of the planet, Mars, M-A-R-S. April is a Latin word from Aprilis. May is the name of goddess of war in Rome, Maya. Maya now turned to May. June is from Juno. July is the name of one of the emperors of the Roman Empire, Julius Caesar. I repeated, Julius Caesar. They now turn it to July. The same thing goes with August. August Caesar is a brother to Julius. September is a Latin word means seventh. Seventh. October means 8. November means 9. December means 10th. Mẹ́wàá ni calendar, they have 10 calendar. But when this calendar gets to Rome, they now incorporate 2 emperors. That is, one that is on the 7th, 8th, 9th, 10th, they now brought them down to accommodate Julius and August, making it July and August. Are you with me? Mẹ́wàá ni calendar àwọn tẹ́lẹ̀. Àmọ́ Rome tó lọ gbé òǹkà fún, àwọn náà ní àwọn èèyàn pàtàkì méjì tó fẹ́ máa rántí, Julius àti August. So wọ́n wá já September, October, November, December tó represent 7, 8, 9, 10. Wọ́n já wọn wá sísàlẹ̀ kán lè bá àfi Julius sí 7 tó jẹ́ July, kán fi August sí 8 tó jẹ́ August. Gógó ẹ̀ kí ló wá kẹ̀yìn alásàlátù pẹ̀lú yẹn? Kí ló kẹ̀yìn oníwúrìdí pẹ̀lú yẹn? Kí ló kẹ̀yìn aláàfáà? Ibi ò tẹ̀ ní ẹjọ́ pẹ̀lú àwọn Christian. Because after that, they attack. On the way going, I máa mú oṣù tó wà nínú Bible wá, oṣù tó wà nínú Bible kò tiẹ̀ sí January to December rárá nínú Bible. Àásọ oṣù jẹ́ àdẹ̀sọ chapter and verses. But ẹ̀yin àfáà láti ẹ̀fẹ́ ṣàlàyé fún kí ló dé tẹ̀ ẹ̀fẹ́ jẹ́ kẹ́sìn yá àwọn èèyàn. Ẹ jẹ́ kí ìkómọ yé wọn, ẹ jẹ́ kí ìsìnkú yé wọn, ẹ jẹ́ kí ìgbéyàwó yé wọn, ẹ jẹ́ kí ìṣílé yé wọn. Kò sí tẹ́ ẹ jẹ́ kó yé wọn, kẹ́sà máa rẹ́ wọn jẹ́ ṣáá ni. You are just out to defraud them, to exploit them, to deduct money from them, to collect their money in the wrong way. They don't understand naming ceremony. They do not understand marriage ceremony. They don't know how to bury their corpse. They don't know how to remember their lost one because you do not explain to them. Maybe you yourself you are ignorant of it. My brothers, my sister, I need place Sokoja Abita Deleni. Mo sọ pé máa gbàgbé ọ̀sẹ̀ mẹ́ta. Mi ti dárúkọ oṣù Islam o, mi ti dárúkọ oṣù Bible o. Mo ta fẹ́ sọ ni pé ilé iṣẹ́ lè máa ṣe, company lè máa ṣe, o la fi san salary, o la fi san owó lé. We don't argue about it. It's just official reckoning.
What I'm saying is that it has no spiritual benefit. Mo rò pé gbọ́ mi yé o tó sọ̀rọ̀ náà ọjọ́ ọ̀nà bíi kò ṣe December ni kò ṣe November ni o tẹ̀ mọ́jọ́ tán bí mi náà èmi dẹ̀ mọ́jọ́ tán bí mi fúnra mi rọ̀bì ìfani náà bí mi ó ti lọ kà á àwọn àti ọkọ sínú àkọọ́lẹ̀ mi November náà kọ sí ìyìn mi jiyàn ṣé kí n sọ bẹ́ẹ̀ fún ẹ November 8 èmi ò ń díjọ́ tó mi ṣe bá dé mi ń dínkù so mi dàgbà November 8 náà bí mi ṣé o fẹ́ pọ́ ọdún yẹn 1960 ẹ máa calculate fúnra rẹ̀ àmọ́ islamically rọ̀bì ìfani ni so yẹn sìn mo tà sọ ni pé ẹ má àtàṣe ẹ̀sìn mọ́ kò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́sìn kò ní ìkókó ṣe pẹ̀lẹ́sìn finally lọ́jọ́ tì ní alẹ́ tó ga jù alẹ́ Laylatul Qadri ni ọlọ́ba ní Laylatul Qadri khairun min alfi shahr. The night of majesty is the greatest night, is equivalent of 1,000 months, that is 83 years and 6 months. Inshallah, next week we shall continue. But before then, please, I'm appealing, I'm soliciting, contribute your little quota to this program because we just need your help. You know, the country is economic imbalance right now. There's no doubt about it. People are demanding is too much, and we don't want to go on begging. That's why we are appealing to the Muslims and those who love this program to contribute immensely. That's the account and that's the number. We should be expecting your alert anytime from now. Ọ̀rọ̀ Mẹ́kà a lọ sí umura torí pé umura náà wẹ̀ ní May 21 yẹn lágbára Ọlọ́run àdé ní June 4 lágbára Ọlọ́run a lọ sí àjìn August 1 àdé ní August 18 days lavelo so kọ́ ló máa kó ṣe fún wa ẹ lè pè mí lórí 080-233-64653 080-233-64653. Bí bá dìrọ̀lẹ́ a máa wà níwájú Central Mosque ní Lagos Island láti máa ń ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn abẹ́ni kankan já o abẹ́ni kan lè ṣọ̀rẹ́ Ọlọ́run ọ̀rẹ́ wa Ọlọ́run olùgbẹ́kẹ̀lé wa Ọlọ́run olùfẹ̀yìntì wa abẹ́ ọlọ́ba lọ́sẹ̀ tó ń bọ̀ ká pàdé láti tẹ̀síwájú pé December 31st to January 1 kì í ṣàlẹ́ àdúrà o bá ṣàdúrà tẹ́lẹ̀ ṣàdúrà ẹ̀ àmọ́ pé special night ni kò ṣe special night nínú Islam Ọlọ́run yàrá lànà yàbá àná ìpàdé ẹ̀ka burúkú ní kakú wa ẹ̀yin tẹ́ wọ àwọn àyàtọ̀ rẹ̀ ọlọ́mọdé àfúnná láàfíà o tó kakú fẹ́ kọ́lọ́mọ àkóṣe fún wa ètò àfẹ́ kọ́lọ́mọ jẹ́ sàn fún wa Dr. Murtala gbẹ̀dẹ̀ kábùsàdé Alhaji Abdul Akanda ni wọ́n ṣàwọn máa lo Jim Kemp Renov Tabeko àní kọ́lọ́kọ́ àjàdínláwà pẹ̀tẹ́ ló ti wà ọlọ́dún tẹ̀ náà akólé kan lè adá wastaghfirullahi wa lakum innallaha ghafurur rahim subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ajimoru mo gbọ́ pé olùtọ́sẹ̀ mẹ́ta nílùú Saudi lọ́rọ̀ fọ́ṣọ kọjá yìí. Nígbà tí mi ò gbẹ́ni dání owó làbúrò lọ́sùn sọ́hùn àti pẹ́lẹ́ ṣe Ajimosuru ni mo tẹ̀lé lọ sí ìrìnàjò hajj mi. Ọ̀sẹ̀ mẹ́ta fún ṣe hajj ṣíṣe yín pé sá. Ó pe otun lé torí pé ọjọ́ márùn-ún péré ni ṣe hajj èyí tó kù ziyara la fi ṣe. Gbogbo tí Kùránì àti àdìsí àdébùwà Muhammad sallallahu alayhi wa sallam mẹ́nu bà lágbìyànjú. Torí hajj pẹ̀lú sunna ló jẹ́ Amir Kọ̀bọ́dín Àjàlá lógún. Ibùgbé tó dára ìtọ́jú tó péye wá sí àtìgbàdégbà látẹnu àwọn afáà tó dáńtọ́. Wò ó kò sáyé àǹkà tíkẹ̀ fọlọ́ngbò nílé ṣe Ajimosuru ṣe hajj pẹ̀lú sunna ni. Nígbà wo ni fọ́ọ̀mù gbígbà máa bẹ̀rẹ̀? Fọ́ọ̀mù wọn ti wà ń tà kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn ń gbà 14th November sí 27 November ní umrah oṣù Rabiul Awwal tá a gbéra umrah oṣù Ramadan ní 21st May sí June 4 2019 ọjọ́ kìíní oṣù kẹjọ sí ọjọ́ kejìdínlógún oṣù kẹjọ ọdún 2019 ìrìnàjò hajj ọ̀tẹ̀ yìí máa wáyé 24 Tokunbo Street Lagos Island làwọn èèyàn ti ń gba fọ́ọ̀mù fún àlàyé ẹ pé 08023364653 tàbí 09095604931 Ajimosuru ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. MITV, the soul of entertainment.